torí délé ẹ kíyè sára tó máa ń fẹ́ kí ìyàwó rẹ̀ ọ̀sẹ̀sì ó ní sẹ̀sẹ̀ lọ́ máa fi lọ bàbá ìyàwó rẹ̀ sẹ́mi kí n tí máa ṣẹlẹ̀ nu nísìnyí ọmọ kan ó lóun àti ìyàwó ń bójú àwọn ìyá ìyàwó àwọn bàbá ìyàwó làwọn faramọ́ àìjẹ́ bẹ́ẹ̀ ọmọ àwọn yà padà lọ́bọ̀ eré lẹ́ ń pè ní ṣé tíyẹn bá fẹ́ ṣe sọ̀lẹ́ à tíyẹn máa ń gbà yọ̀ǹda ni ẹ gbà yọ̀ǹda lọ́dọ̀ bàbá yẹn ìyàwó kẹ́ tó máa ṣe sọ̀lẹ́ à kẹ́ tó máa ṣe sùyàm ṣé máa gbà yọ̀ǹda ni àbùkátà yọ̀ǹda mo rò pé yé wa eléyìí jẹ́ ẹ̀sìn wa lélẹ́yìí lẹ́yìn náà ẹ̀yin ọ̀fọ́ máa lọ́kọ kó lè wọná kódà tí ọkọ ọmọ yín tí ó bá máa mójútó ẹ̀sìn ọmọ yín eléyìí gan ló yẹ kẹ́ ẹ sánà pé kí wọ́n túká nítorí pé ọmọ ti wà ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí àti ní wàlìjánà so ẹ má fọmọ lọ́kọ nítorí pé bọ́mọ bá tó lọ́kọ àjẹ́ ọlọ́kọ nìkan ni o ẹ wá ẹni tó lẹ́sìn ìtumọ̀ tẹ́sìn sọnù ẹni tó lẹ́sìn torí at the end of the day àtọmọ àti bàbá gbogbo wa fẹ́ wàlìjánà so ọ̀rọ̀ pé ọkọ wa ní kò ṣẹ̀sìn wọ́n ló ní ṣẹ̀sìn torí kò tí àwọn bàbá àti màmá rẹ̀ lọ́kàn á nídìí rẹ̀ bàbá ọkọ tóun pàṣẹ fún ìyàwó rẹ̀ ike bó ṣe yẹ kó ṣe bó ṣe yẹ kó ṣe ni ṣé bàbá rẹ̀ ló yẹ kí wọ́n máa retí kó bọ́ pàṣẹ fún ìyàwó rẹ̀ àbí wọ́ torí pé wọ́n náà lẹ́sìn àbẹ́ẹ̀gẹ́ tiẹ̀ tí wọ́n bá lẹ́sìn bàbá rẹ̀ ó rí pé ń ṣẹ̀sìn inú rẹ̀ ó sì dùn àmọ́ nígbà tó ń ti rí pé ó ti slack you take religion to be nothing ìdí inú tí bàbá fi ń sọ pé ìwọ ìyàwó ẹlẹ́sìn làwa ń bí o a kì í ṣe ẹlẹ́sìn wọ́n á fẹ́ try láti sọ fún dáàdi rẹ pé actually èmi ni mo ló yẹ kí n máa pàṣẹ yẹn ìwọ ò ṣe pàṣẹ why are you slack ìwọ ló yẹ kó pe ìyàwó rẹ sọ́nà fi bàbá rẹ lẹ̀ torí kọ́ mẹ́jẹ pé ti bàbá rẹ wọ́n máa mú gbọ́ ti bàbá rẹ ni gbogbo ayé ọ̀ máa sọ bàbá rẹ ló lé ìyàwó fọ́mọ rẹ nígbà tó ti ní báyìí ni wọ́n máa ṣe báyìí ni wọ́n máa ṣe wọ́n sì ti mọ̀ pé wọ́n kọ́ dẹ̀pẹ̀ ni wọ́n ọ̀kẹ́sìnkún eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Bàbá ìyàwó náà nítorí dá lóun náà ń pàkíyèsí sí bàbá ìyàwó rẹ ń fẹ́ kí ìyàwó rẹ máa ṣẹ̀sìn ìwọ lọ́ọ́ fẹ́ irú èèyàn burúkú wọn fọmọ fún bó wọn ṣe mọ̀ ọ́ sí ó yẹ kí wọ́n mọ̀ ọ́ dáadáa kó tó di kí wọ́n fọmọ fún ọ iná là ń ṣe máa ń sọ pé ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ mẹ́ta ẹ wá lọ ṣẹ́ẹ̀tì ní máa wọ̀ ọ́njọ́júmọ́ àwọn torí pé ní ìsìn wọn fẹ́ tọrọ ìyàwó wọn á lọ wájà làbíà wọn kàn lọ yọjú sí bàbá actually arọ máa yín ó sì wá kíní kan wọn ti ṣe wọn lálejò wọn ti sọ wọn bàbá sá lè ṣe akudu báwo níjọ́ la mọ̀ yín àdáyín mà bó lẹ́ ń ti ń bọ̀ ta ló mọ̀ ta lè wádìí rẹ lọ́dọ̀ rẹ̀ so ẹ̀yin náà ẹ bímọ ọmọ ò ṣe sọnù torí pọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wọn ti wọ́ ga ọ̀ ìgbà tó ṣe pé ẹni tó fọmọ fún wọn má dáadáa ọwọ́ ayọwọ́ ọmọ òṣìṣẹ́ gbà padà torí ẹ mẹ́ni tẹ́ bá fọmọ fún dáadáa ọ̀pọ̀lọpọ̀ nu wa mọ̀ pẹ̀sẹ̀ dìgbà tá a bá daṣọ borí a mọ̀ pé èèyàn burúkú ni wa tó bá sì jẹ́ kí wọ́n mọ̀ wá oníkálukú dáadáa kò yẹ kí wọ́n fọmọ fẹ́ lómi wàláhì ọ̀pọ̀lọpọ̀ mọ̀ra rẹ̀ bẹ́ẹ̀ sẹ́gbọ́n tó lù wá sọ balil insanu ala nafsihi basira èèyàn tẹ́ rí ojú rẹ̀ ọ̀fọ́ sí ara rẹ̀ torí ẹ̀ ní a máa sọ fẹ́ lómi pé sàmí bí wọ́n ṣe ń ṣe síyàwó ẹ̀ ìní Allah ó jẹ́ káwọn ọkọ ọmọ rẹ̀ ó ṣe sí wọn tí ó sàmì torí pé majority aláìdá ni wọ́n jẹ́ sáwọn ìyàwó wọn àwọn obìnrin wọ́n fojú winá yà torí pé ojú tí wọ́n fi ń fẹ́ wọn kọ́ ni wọ́n fi ń bá wọn gbé ìyá àti bàbá àyà ni wọ́n fi ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn wàláì òun ti máa wò kó ti bọ́ sùn lọ́wọ́ nítorí bá wù ní ọmọ ṣe ẹ rí i pé láàrin èèyàn bíi 20 èèyàn kan lẹ́rìí ti ń ṣe dáadáa sí ìyàwó rẹ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n máa ro ẹ̀yìn wò wàhálà tó ṣe kó tó rí fẹ́ iye èèyàn tó kó sí wàhálà kan tó fi fún ọ táwọn bá máa ronú yùn ìwọ̀nba nìyà tí wọ́n máa jẹ àwọn obìnrin
bàbá rẹ̀ kò láṣẹ lórí rẹ̀ mọ́, ìwọ náà lọ́kọ rẹ̀. Bàbá wọn ń pàkíyèsí báyìí bọ̀tí rẹ lẹ́yìn náà sọ́mọ náà ti ń lo jilbab kó tó wọlé ọkọ, torí tí ó bá lò ìgbà àjò káàrí kaná wàá ní dọ́dọ̀ ọkọ ní ìsìnkẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ wàá rántí jilbab. sẹ́mi kó tó fi wọlé ọkọ kì í sọmọ róńdó, ṣé ẹ̀yin fi jilbab kọ tẹ́lẹ̀? a ti fi kọ́ ìṣe tó délé ọkọ lọ́gba gbogbo ẹ̀ lọ́rùn rẹ̀. sẹ́mi kó àwọn òbí wọn ní point kìí wọ tẹ́lẹ̀, ẹsẹ̀ lè jẹ́ pé lè tèmi lẹ́ ti fẹ́ máa impose ẹ̀ lórí ẹ̀, ìwọ náà ní point. àwọn tó bá mọ̀ nípa ẹ̀sìn ní ọ̀hún àbáyín parí ẹ̀. tó bá yẹ pọ̀ wọ́ délé rẹ̀ ìwọ ló ní kó wọn dànù ní ìsìn, ìwọ ni wọ́n sọ pé nǹkan rùn lára rẹ̀. kìí lò tẹ́lẹ̀ kí á ló dé tó fi wá jẹ́ pé sìn ilẹ̀ tó mọ̀ pọ̀ yẹ kó máa lò, ẹ̀yin lẹ̀ ti gbádùn tẹ́lẹ̀. ṣe lẹ́yìn jẹ́ bó ṣe jẹ́. ẹ jẹ́ kí á sọ àmánà. Allah bí wá léèrè ń parẹ́ tó bá di lọ́la gbẹ̀ndàl kìyàmù. rántí pé tí wọ́n bá fẹ́ ọmọ ẹlòmíì ni ọba fẹ́. so má wàá fìyà jẹ, kò sì sẹ́nìkan nù àwọn ọkùnrin tí máa ń fẹ́ yàwó tí ò ti ní dun ẹnu burúkú fún obìnrin o wípé with me you have no problem sá tí wọ́n mọ̀ pé with you all problems. so torí délé kí Allah ó tún lè kálukú ṣe. Naam. Alaikum. Naam. Wọ́n wá ń kà fún àwọn ìjọba, so àwọn kan wá dìde pé wọ́n ti ń kọ́ṣe àwọn kan bí láti fún wọn sí nílànà Sunnah báwọn kan ṣe máa ń ṣe ṣé kò kéde. rárá èwo ni bẹ́ẹ̀ yàn dá Islam ju kọ́nà wa ń bì lọ. kọ́nà tí wa ń bì sẹ́wọ̀n kó àwọn tẹ̀blígì lẹ́rí, so ẹ wá rò pé lẹ́yìn Sunnah àkọ́kọ́ ń bí díà làwọn eléyìí. nínú ẹ̀kọ́ tẹ́sí Islam tí yóò fi kọ́ wa ni pé ìwọ tó ń ṣe ìmáàmù fáwọn èèyàn ó máa sọ àwọn jàmá rẹ̀ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ báwọn sàhábà ṣe sọ. wọ́n lánàbí máa ń sọ wa bá sọ̀rọ̀. gbogbo àsìkò tí wọ́n á ń sẹ̀lẹ́kìtì láti bá wa sọ̀rọ̀ ẹ rí i pé gbogbo wa la rẹ́dì láti gbọ́. so nínú àsìkò tẹ́yìn náà máa sọ ó ní ẹ̀yìn àṣùbà, gbogbo ẹni tó rí rẹ̀ ń hóṣẹ́ ẹ rí i pé ara kálukú balẹ̀, wọn ò tí bẹ̀rẹ̀ wàhálà tòní. bóyá ọ̀rọ̀ Allah tẹ́ bá wọn sọ lọ́jọ́ ìní ó jẹ́ guide fọ́pọ̀lọpọ̀ tí ó fi ṣe ìgbésí ayé rẹ̀ lónìí. so dípò tí wọ́n á máa sọ ọ̀rọ̀ tó ṣe pé bóyá àṣìṣe lè kún bẹ̀, tẹ́ bá ka hadithi kan fáwọn èèyàn lónìí tó ṣe yí pé wọ́n gbọ́ wọ́n mọ nǹkan tó tọ́ka sí, kíka hadithi wọn tó sẹ́wọ̀n pé náà là ń ti ń ṣàlàyé láti bí ọdún àìníye Bulugul Maram yìí tá ń ṣàlàyé rẹ̀ tá àti parí ẹ̀. so ó túmọ̀ sí pé tó bá ti kàdíìtì ó sọ àwọn àǹfààní tó wà ń bẹ̀. inṣàlá ń bẹ Allah kó túbọ̀ sí rọrùn fún wa. nínú àwọn ìwé mi ìta tó fẹ́ túmọ̀, àwọn ìwé mi wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé àwọn èèyàn direct. tún wà rẹ̀ sí. sẹ́wọ̀n kó àwọn bídíà látara àṣelọ́lá àṣẹ làwọn fi mú àwọn èèyàn púpọ̀. so àwọn tíra Sunnah wà tó ṣe pé ó ní í ṣe pẹ̀lú tún wà rẹ̀ sí, yẹra rẹ̀ wò. inṣàlá à ń bẹ Allah kó ṣe rọrùn fún wa, so ká tún lè ṣerú tíra tó jẹ bábà. inṣàlá yọ pọ̀ lóríṣiríṣi tẹ́ ẹ bá káyìí bẹ́ẹ̀ ni ní gbogbo ìlú ayé. láwọn ìlú kan àwọn tíra kan wà tí wọ́n ti ṣe báyìí, 1, 2, 3, 4 wọ́n ti wá ṣe sínú pákéjì báyìí. wọ́n ní tíra ìmáàmù mọ́ṣáláṣí, ìyẹn ni pé ìmáàmù mọ́ṣáláṣí à ń expect kọ́ máa ka àwọn tíra yìí sáwọn èèyàn létí lẹ́yìn sọ̀láàtì kọ̀ọ̀kan. ètí ọ̀ka lásùbà ọ̀tọ̀, ètí ọ̀ka ní sọ̀láàtì asr especially because asr gbogbo yẹn ti padà sílé ẹni tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba. Maghrib, Isha, so ẹ sì rí pa àwùjọ yẹn yí padà. àwọn lárúbáwá nù lédè tiwọn bẹ́ẹ̀ ló wà ń Saudi lọ́pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí. so ká tó wá pa àwọn àtúwẹ́kẹ́ Islam gan ọ̀pọ̀lọpọ̀ kàn ṣe wọn ọ̀dàmà abẹ́ màbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dàmà lè má mú púpọ̀ ọ̀dàmà ká tó pé má mú. so ó túmọ̀ sí pé tá à ń bá ń gbọ́ walhamdulillah nínú tí mo ṣàkíyèsí láàrin ìjọ díẹ̀ ó ní pé àgbọ́yé àwọn èèyàn yí padà. àwọn ìbéèrè kan wá tó jẹ́ pé wọ́n béèrè irú rẹ̀ tẹ́lẹ̀ torí àwọn èèyàn ọmọ Islam
ẹnìkan ni mo ka àdìsí kan nínú Bulugul Maram wípé Ànábì sallallahu alaihi wasallam sọ wípé èyí tó kéré wípé rìbá o 70 ẹ̀ṣẹ̀ ni ètò akéré jù nínú rẹ̀ ṣe déédéé pẹ̀lú péyàn báyà rẹ̀ lò ẹ dákun ẹ ṣàlàyé rẹ̀ fún wa ẹ dákun àti wí lọ́rọ̀ so ṣùgbọ́n ní ìsìn tó náà kà ó dúró lórí rẹ̀ ewu tó wà ń bẹ̀ wọn náà bẹ̀rẹ̀ sí ní sẹ́ǹsì ẹ̀ pé subhanallah subhanallah ẹnìkan náà tó bí mí léèrè béèrè kan jọ ní ó ní í ṣe pẹ̀lú omi àlùwàlá ó lóun ka àdìsí kan alhamdulillah ní tá à ń fẹ́ kó ṣẹlẹ̀ láwùjọ náà nù káwọn èèyàn jẹ́ pé àgbọ́yé wọn ó lọ sókè ìwọ náà fúnra ara rẹ̀ kọ́ dẹ́sìmà gbogbo ẹ wà lédè lárúbáwá but ẹni tí ń kà gan tó mọ lárúbáwá mi kò mọ túmọ̀ rẹ̀ so ní ìsìn àtiwọ́ àtọ̀n tó ló ń mọ kí ó níwọ̀n níwọ̀nba gbogbo àtijọ́ dọ́gba ń pa pé àjọ gbàgbọ́ yé àdéhìí so tí mo bá tiẹ̀ wá ń kà dípò kí n máa ka ògbójú ọdẹ nínú gbóòórùn malẹ̀ so tó ń ka àdéhìí yẹn lọ́kọ̀ọ̀kan ìwọ gbìyànjú lójúmọ́ kan kó wòye tó kà ìwọ wá jí làárọ̀ kó wòye bí ọpọlọ rẹ ó tún ṣe lọ sí iwájú sí nípa pé àṣẹ Islam bẹ́ẹ̀ ẹnìkan ọkọ mẹ́sẹ̀jì kan ránṣẹ́ ó ní kò sí iye tó ń ra àwẹ̀ yìí tó ṣe pé tó ń ti kà nínú rẹ̀ níjọ́ méjì yóò jùlọ ẹ dákun tó ń bá wa kà tán kọ́ wàhálà òdodo ọ̀rọ̀ ni so ẹ jẹ́ káwọn náà ká fira alẹ́ ká kà nípa ẹ̀sìn wa so experience yìí ó wà ní Pakistan and India àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ ṣàṣàwé Islam ni wọ́n ti túmọ̀ sédè wọn ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní awareness nípa ẹ̀sìn àwa náà inshallah àti táwọn bá ṣe àti táwọn míì náà bá ṣe awareness wọ́n tún pọ̀ sí so àwọn èèyàn mọ̀ àwọn tó lọ kọ́ wálé-èdè lárúbáwá àwọn ni gbogbo ẹ ti yé àwọn èèyàn wa tí ò gbọ́ lárúbáwá ló pọ̀ jù àwọn náà bá láǹfààní àti máa gbọ́ yé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi ò ní máa bá yín dá sí wọn náà ti máa ma solution rẹ̀ kìí ṣe gbogbogbò àwọn máa bá yín parí ìjà torí wọn náà ti dá ìsìn rẹ̀ mà dáadáa abẹ́ Allah àlékún àgbọ́yé ẹ̀sìn kó fi ta wá lọ́rẹ abẹ́ Allah ètò ti yé wa kó lo amájẹ àgbàgbé abẹ́ Allah èyí tá àti gbọ́yé kọ́dàkùn kó fi mà wá kó lo ẹlẹ́dàá kó lò wá fún dáadáa àti ìlọsíwájú ẹ̀sìn Islam kó lo ẹlẹ́dàá wa kó gbé súnà nábì ga kó paná àdẹ́bọ rẹ̀ subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.